Nile 50 ans, oui. ANG, Nile 50 ans, so. Ara yi ato. Di bobo agbaye, no darling moment. Tabati dodo, wa kasho julo geho. Lalejo lara le ni abaro oko mo ti mu royin ayo wa fun yin o eyin ti temi ni United Kingdom ani awon AMG lo ran mi se yin abos nike Mary Chris Gibbons won ni kin so fun yin ile ise ko gidigba to soju loge to sara loge e fe soku agba ni e fe sojo bi ni e fe segbe yawo ni e wa wa ni to ma se yin loge to ma sara loge e ma wule rin jina odo ni ke ma bo ko ye fe serun yin ko se yoyoyo abe fe serun ibile leleyin ti wa nti wa e sha ma bo lodo AMG e ba fe ra bid oniruuru ileke tati joni abi ti gba lode e tun le fe se photo shoot to ma ba yin edit e ale ma bo wa sodo AMG nile la wa fun yin gidi gba la stand monita ba wa fe pari gbogbo eton eyin fe wo shop bile yin e fe wa soke e fe wa ankara ankara craft mo lo gidi gba sodo wa gbogbo be ba se fe si eye sha ma bo lodo wa apost nike Mary Chris Gibbons AMG awa lagba awa loga awa ni won gbade fun nibo la wa ta tin da bi edun ta tin ro bi owe Luton's Lawa, United Kingdom, ni ilu London lohun. Ibe la fi se bugbe si, gbogbo bi te ba ti wa fe wa, lorilede United Kingdom. E se ati gbe wa sori ago, awon number te le pe wa sile wo loju aworan yin yen. Logo te pe wa bayi, logo la wa na de be. Da wa loludasile ile ise ti mo n ba yin so lataro. Omo yin, ore yin, Adenike Adebiyi Gibbon. AMG. We are the best! AMG, Nile 50 ans, oui. AMG, Nile 50 ans, so. Ara yi ato. Di bobo agbaye.